mo rọ́mọ tó rán sí mi pé ká pàdé ní ẹ̀bá odò yàn yìí ṣé kò sí. Akínlé kó mọ̀ bá a sí ni ọ̀rọ̀ tó bá gbọ́ ọ̀sán àkín fàárọ̀ sọ ọ sì mọ̀ pé ògiri létí. bó wá lọ́rọ̀ òun ṣe wá tóbi tó tá a lè sọ ọ́ nulẹ̀ tó fi jẹ́ ẹ̀bá odò yàn yìí. Akínlé nítorí pé mo finú tán ọ mo sì mọ èèyàn tó ọ jẹ́ ìtorí ẹ̀ mo ṣe ní kí n sọ fún ọ. Akínlé ó mọ̀ nílò ìrànlọ́wọ́ rẹ mọ̀ ni. ìrànlọ́wọ́. bẹ́ẹ̀ ni. sọ́ọ̀hún ó ṣe é ó mọ̀ pé kò sí tó béèrè lọ́ọ̀ mi tí wọ́n ní ṣe fún ọ. Akínlé dákun mo fọlọ́run bí ọ mo fi lédùn àbí ọ dákun mo fẹ́. sọ ọ̀rọ̀ ní tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù bọ́rọ̀ bá kanlẹ̀ tó kòkè ibì kan náà là á gbé e kà. mo fẹ́ kọ́ fún mi lóyún. ìyànlá èyí tó sọ èyí tóbi pọ̀ ó tóbi pọ̀ ṣé wọn ó sì lè ṣèyí báyìí ìyànlá yìí pọ̀. Akínlé ṣàánú mi ṣe fún mi wọ́n ṣe fún mi gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà mo fẹ́ kọ́ ṣe fún mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ múlẹ̀ mi. ọ̀rọ̀ yìí sò mí lọ́wọ́. Akínlé tí mo fẹ́ nù dákun ọba sì ṣe fún mi. ìyànlá n ò rò pé òun lè ṣe o torí bàbá rẹ ti béèrè lọ́ọ̀ mi rí pé kí ló wà láàrin èmi pẹ̀lú rẹ tí mo sì wí fún wọn pé ọ̀rẹ́ lásán lèmi rẹ ń ṣe bó ni ó ti wá dùn ún gbọ́ létí kí wọ́n gbọ́ pé mo padà ní nǹkan ṣe pẹ̀lú rẹ débi pé o lóyún fún mi. ó mọ̀ pé látìgbà tí bàbá mi àti ìyá mi ti papòdà ìwọ àti mọ̀lẹ́bí rẹ náà lẹ dúró gẹ́gẹ́ bí aláàánú alátìlẹ́yìn fèmi àtàbúrò mi lẹ jẹ́ kíyàwó jẹ wá bó ni ó ti wá rí kí n wá ṣerú èyí fún bàbá rẹ bí ẹni fojú olóore gúngi ni. ìwọ̀n láwọn òrò bí lè ṣe o ó lè pọ̀ o. Akínlé jọ̀ọ́ ṣàánú mi tó o bá ṣe fún mi bàbá mi ti fẹ́ fi mí lọ́kọ ẹni tó sì fẹ́ fi mí lọ́kọ fún nífẹ̀ẹ́ rẹ̀ kankan ọ̀nà kan ṣoṣo tó sì lè jẹ́ kí ìgbéyàwó òun dúró ni tí n bá ti lóyún. bàbá rẹ fẹ́ fi ọ́ lọ́kọ bẹ́ẹ̀ni. kí ló tán fẹ́ ṣe báwọn ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ rẹ ẹni ọkàn rẹ yàn kí ló tán fẹ́ fi ọ́ lọ́kọ fẹ́ni tí ìfẹ́ rẹ ò sí lọ́dọ̀ rẹ̀. kò yé mi bóyá torí pé ọmọkùnrin náà jẹ́ ọmọ ọ̀rẹ́ wọn ó sì jẹ́ ọmọ gbajúmọ̀ bóyá torí ẹ̀ ni. ó lágbára o ṣùgbọ́n mẹ́bí ìwọ náà máa ń sọ pé ọlẹ́ni àfẹ́sọ́nà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ tí mo jẹ́ ó wí fún mi ò fẹ́ ni òun hàn mí sára àlú yìí ni àbára àlú òdì kejì. Akínlé ìwọ náà mo nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni Akínlé ò sì jọ pọ̀ sí fún mi. Elédùà kí ni kí n ṣe. tí o bá sì lè ṣe ó dáa kò sí ìyọnu àmọ́ mo fi gbàgbọ́ mi sọ́dọ̀ rẹ nítorí ẹ̀ mo sì wá bọ̀. ìyànlá ó mọ̀ pé n ò kí ń fẹ́ rómi lójú rẹ àmọ́ ọ̀rọ̀ yìí lè pọ̀ kí ni ká ṣe.